fún orí ọ̀fẹ́, ẹ ká yìn fún àánú rẹ̀ sẹ́ lórí ayé orí iṣẹ́ wa, náà ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ fọwọ́ agbára ńlá èyí tó fi kàn wá, ká dúpẹ́ fọwọ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa o. Olùgbàlà ló ṣe, olùgbàlà yìn ọ́, owó tó pẹ́ yẹ, wọ́n tí ìyìn yẹ, wọ́n tí gbogbo bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe, Ọlọ́run mi mọ̀ ṣe o. Ọlọ́run mo mọ́ pọ́ wá síwájú rẹ̀, Ọlọ́run mo mú ìwà síwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ orí gbogbo, orí Ọlọ́run tí ò fi gbà kan yẹ, orí Ọlọ́run tí ò fi gbà kan dúró lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́ wa, lórí ẹbí wa. Orí Ọlọ́run ní ìgbà gbogbo. Ẹ ká dúpẹ́ orí ọ̀fẹ́ yìí pé Jésù, a yìn ọ́ fún orí ọ̀fẹ́, a yìn ọ́ fún àánú. Jésù, a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ orí yẹn. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó máa ṣe, Ọlọ́run ó máa ṣe. We thank you, we exalt you, we magnify you. A yìn ọ́ fún orí rẹ tí ò fi gbà kan dúró, fún orí rẹ tí ò fi gbà kan yẹ nínú ayé wa, fún orí rẹ tí ò fi gbà kan dúró, fún orí rẹ tí ò fi gbà kan yẹ lórí iṣẹ́ wa, fún orí rẹ tí ò fi gbà kan dúró, fún orí rẹ tí ò fi gbà kan yẹ nínú ayé ọmọ wa. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́ lógo, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́ lógo, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́ lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, a yìn ọ́ lógo, a gbé ọ ga, a yìn ọ́ lógo fún orúkọ rẹ̀, a yìn ọ́ lógo fún àánú Ọlọ́run lórí ayé wa. Let's begin him, let's worship him, let's bless the Lord. Ẹ ká yìn Ọlọ́run yìí, Olúwa ó ṣeun, Ẹlẹ́dàá mi wọ́n ṣe o. Thank you Lord, thank you Lord. Ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń gbọ́ ẹ̀bẹ̀ àwọn tiẹ̀. Thank him, appreciate him, give that glory unto his name. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní o. Òun ló pa wá lọ́wọ́ ewu gbogbo. Ọba tó dá ọ̀sán, ọba tó bọ̀ wọn ìrìn àjò ìní. A lọ láyọ̀, a tún wọlé láyọ̀. Ẹ ká dúpẹ́ orí tí Ọlọ́run ṣe. Ọlọ́run ó ṣeun, wọ́n tó bá mi rìnrìn àjò ìní, wọ́n tó mú mi lọ láyọ̀, tó sì mú wọlé láyọ̀. Ẹ ká dúpẹ́ kó ṣe, ó ṣe, ó ṣe o. Ẹ̀yin náà tẹ̀lé fẹ́ jáde, Olùrànlọ́wọ́ pé ó sì pa mí mọ́. Thank him for the grace of his protection over your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo tí Ọlọ́run fún ọ. Ẹ ká dúpẹ́ ohun tó ṣe ìpèsè rẹ̀ ńkọ́, ààbò rẹ̀. Ibi tí Ọlọ́run bá ti dára sí ọ, I want to begin to exalt him and thank him. Ibi tí Ọlọ́run bá ti dára sí ayé rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìkàtà làbàzúkò tó lẹ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olùgbàlà ló ṣe. Ibi tí o bá ti dára sí wa, Ọlọ́run ṣe o. Ọlọ́run mo yìn ọ́, bó dára sí wa. Ọlọ́run mo yìn ọ́, a gbé ọ ga, torí pé ó dára sí wa. O ṣe Olódùmarè, o ṣe agbára, o ṣe Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣe olùwòsàn. Thank him lórí ọmọ ó ti ṣe, lórí aya ó ṣe, lórí ẹbí ó ṣe. Ẹ ká dúpẹ́ orí yìí. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Ọlọ́run a fi ìyìn fún, a fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Olúwa, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run ò máa ṣe, Ọlọ́run ò ṣe o. Ọlọ́run a yìn ọ́, ìwọ Jésù, ìwọ la gbéga, ìwọ Jésù, ìwọ la fọpẹ́ wá fún, ìwọ Jésù, ìwọ la fi ìyìn wá fún lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Ẹ ká dúpẹ́ orí yẹn. Ọlọ́run mo dúpẹ́ orí yẹn nínú ayé mi lónìí o. Thank him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run, lọ fún ìpèsè rẹ̀, lọ fún ààbò. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ yẹn. Bí a ti ń gba Ọlọ́run gbọ́ fún ìmíràn, tàbí ilé tó ń ju yẹn lọ. Ẹ ká dúpẹ́ ilé tó fún wa yẹn. Ẹ ká dúpẹ́ fún ìpèsè oúnjẹ yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Olùgbàlà ló ṣe, Olùgbàlà ló ṣe. Ọlọ́run máa ṣe, Ẹlẹ́dàá mi ò ṣe, wọ́n tún pọ̀ ní pàtàgbára ṣe, wọ́n tún pọ̀ ní pàtàgbára ṣe.
wọ́n tó pẹ̀lú bàtà gbára ó ṣe wọ́n láyé lógo fún tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olùgbàlà máa ṣeun, olùgbàlà yàn ọ́ fún orí rẹ gbogbo, fún àánú rẹ gbogbo, fọwọ́ agbára rẹ, fọwọ́ ògo rẹ, fọwọ́ ẹwà rẹ, fọwọ́ ìbùkún rẹ lórí ayé wa. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà yàn ọ́. Ẹ ká fẹ́ ọpẹ́ fún wa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Àánú Ọlọ́run dúró, àánú Olódùmarè dúró, inú ayé rẹ̀ dúró, inú ayé ọmọ rẹ̀ dúró, lórí iṣẹ́ rẹ̀ dúró. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó dúró lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó dúró lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó dúró ní ọ̀nà wa gbogbo. Ọlọ́run mi ò máa ṣe, Ọlọ́run mi ò máa ṣe, Ọlọ́run mi ò máa ṣe, Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà yìn ọ́, olùgbàlà agbègbè. Ikadalaba soto ni makata yabo. Mazuko to blende sekelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run gbà ló máa ṣe, Ọlọ́run gbà ló máa ṣe, Ọlọ́run gbà ló máa ṣe, Ọlọ́run gbà ló máa ṣe. Ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá lórí àánú rẹ̀ dúró gbàlà. Ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá kábíyèsí lórí àánú rẹ̀ dúró gbàlà. Àánú rẹ̀ dúró. Ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá bóyá lórí àánú rẹ̀ dúró gbàlà. Ẹ ó yóò ayọ̀, ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá kábíyèsí lórí àánú rẹ̀ dúró. Ẹ ó yóò ayọ̀, ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá lórí àánú rẹ̀ dúró. Ẹ ó yóò ayọ̀ sẹ́, ẹ ó yóò ayọ̀ Ọlọ́run wá lórí àánú rẹ̀ dúró gbàlà. Ọlọ́run ọba tí àánú ẹ̀ dúró lórí ọmọ rẹ̀. Ẹ ká wo ìwọ ẹ̀sìn Ọlọ́run ọba tí àánú ẹ̀ dúró lórí iṣẹ́ rẹ̀. Ẹ ká wo àrò ẹ̀sìn Ọlọ́run yìí, ọba tó gbà wá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó gbà wá lọ́wọ́ ẹ̀kọ́. Thank him, exalt him. Olúwa ṣeun, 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 Olúwa ṣeun. Jésù, Jésù ṣeun, Jésù ṣeun. Ayọ̀ Ọlọ́run yìí, ẹ ká gbé Olúwa ga fún ohun tó ṣe, ẹ ká gbé lọ́wọ́ rẹ̀ fún ohun tí Ọlọ́run ṣe yìí. Ọba tó dúdú tì ọ́. Ọ̀tá béèrè fún ìtìjú ayé wa, Ọlọ́run ni ò fún wọn o. Ọ̀tá wa kiri, Ọlọ́run ni ò gún lé wọn lọ́wọ́. So let's lift our voice and give that praise to the owners of heaven and earth. Let's bless Jehovah God for what the Lord is doing right now. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù ṣe o. Ẹ wo lẹ fọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti fẹ́rẹ̀. Aláàbò wa ní abẹ́ mi gbẹ̀yìn.
ń gbénu ògo ẹlẹ́rù yìí. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin gbà, mo ní ẹ wólẹ̀ fúnṣẹ́. Ẹ wólẹ̀ láti inú ọkàn rẹ iṣẹ́. Ọba wa ológo jùlọ. Ẹ kọrin, kọrin àti mo ní ẹ wólẹ̀ fúnṣẹ́ o. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ńlá. Ẹ wólẹ̀ fún Olódùmarè. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin gbà àti fẹ̀rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú rẹ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù, Jésù ṣé o. Jésù ṣé ọba tó gbà wá lọ́wọ́ ìyà jù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. O ṣé o ṣé o ṣé o. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìnyín o? Àní lórí rẹ̀ ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìnyín o? Àní lórí rẹ̀ ṣé ni màá dúpẹ́ o bá wa? Ọwọ́ rẹ̀ ṣé ni màá yìnyín o? Àní lórí rẹ̀ ṣé ni màá bóyá ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìnyín o? Àní lórí rẹ̀ ṣé ni màá dúpẹ́ o bá wa? Bóyá bóyá ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyá Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Bóyá ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Èṣù olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Bóyá ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Èṣù olùràpadà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Èṣù olùràpadà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Èṣù olùràpadà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Èṣù olùràpadà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àd
Jésù ṣe ọba tó gbàdúrà àwọn tiẹ̀
Thank you, Lord, the Lord that answers prayers. The Lord Jehovah God that hear the voice of his children. Thank him, exalt him. He told us to call. Only he will answer. Only he keep me. Because only down. Only you down. Thank him because God that never fail upon his promises. Ọba tí ò kùnà lórí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Thank him. Lord, I thank you. Lord, I worship you. I exalt you. I magnify your name. Mo yìn ọ́ torí pé o máa ń gbọ́ àdúrà. Thank him for that great love that has revealed to you. Ẹ dúpẹ́ fún oore tó ti fi hàn fún oore ọ̀fẹ́ tó ti fi hàn fún ayé wa yìí o. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run mo yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá jẹ́ ká sọ fún Ọlọ́run. Táwa rí mo ti ṣẹ̀ sí ọ. Èyí tó lè mú ìjìnà tàbí ìjìyà ìwá. Ohun tí ò ń jẹ́ kó gbóhùn mi bàbá. Olúwa dáríjì. Ẹ porúkọ Jésù dáadáa with everything that might hinder me not to experience the power of you. Ohunkóhun tí ò ń jẹ́ kí n gbọ́. Ọlọ́run dáríjì mi o. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣírí méjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin before you. All my iniquity before you. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ ayé. Ẹ gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dáríjì mi o. As I look unto you. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi yìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi yìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ oyè ọmọ mi yìí. Ẹ pèsè. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọmọ náà nánú gbàdúrà. Ẹ kú orúkọ Jésù yẹn. Óyá. Let the blood of Jesus wash you. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn wẹ̀ ayé mi. Ẹ kú orúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn wẹ̀ ayé mi. Let the blood of Jesus begin to wash you. Let the blood of the Lamb begin to purify you. Let the blood of Jesus begin to sanctify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ kú orúkọ Jésù. Yakata labade. Saparo tapo Father in Jesus. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ àwọn èèyàn yìí. Ọmọlájà gbàdúrà. Ẹ kú orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ọmọ mi. Plead that blood of Jesus. Plead that blood of Jesus. Plead that blood of Jesus. Ẹ kú orúkọ Jésù. Plead that blood of Jesus. Somebody pray that prayer. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ̀. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ gbàládùá. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé lórí. Àwọn náà kó orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn. Olúwa fi wẹ̀ ayé mi. Olúwa fi wẹ̀ ayé ọmọ mi. Olúwa fi wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi wẹ̀ ilé mi. Somebody pray that prayer. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi. Can you pray that the blood of Jesus to wash you? That the blood of the Lamb to cleanse you, to purify your heart, to sanctify you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ gbàládùá. That the blood of Jesus. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ̀ pé orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa Ọlọ́run alààyè. Gbogbo àmì tí kìí ṣe ti ẹnu ayé mi. Every mark that is not of you. Àmì tí ò bá ń ṣe ti Ọlọ́run kò lè mú ire wá bá ayé ẹni láyé. Any mark in someone's life that is not of God can never bring any good thing to you. Gbogbo àmì tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé ẹni kò lè mú ire wá sínú ayé ẹni. It can never bring great things to your life. Ó dán kí Ọlọ́run kó wá pa àmì rẹ̀ nínú ayé rẹ̀ lónìí. Àmì tí ò bá sì parẹ́, yóò bá kó Nàìjíríà kó lọ sí Kútúwéńjì, kó lọ sí Australia, kó lọ gbogbo ẹ̀, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, àgbà tí àmì ẹ̀ bá parẹ́ lára rẹ̀, àgbà tí àmì ẹ̀ bá kú, kò bá wọlé ọkọ kan, yóò máa pẹ̀lú máa yóò pẹ̀lú sí nǹkan kan tó yẹ bẹ́ẹ̀. Àgbà tí kò sí ìwé tí yẹn lè kà, àgbà tí àmì ẹ̀ bá parẹ́, ẹja àpòkọ Jésù. Every mark, gbogbo àmì tí ó ṣe ti Ọlọ́run náà mi,
ẹ máa gbogbo àmì tí ò ṣe ti Ọlọ́run lórí iṣẹ́ mi, gbogbo àmì tí ò ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi, gbogbo àmì tó jẹ́ kí ayé nínú àmúbọ̀, gbogbo àmì àìsàn, gbogbo àmì tó máa ń da ohun rere nù nígbà tí àkókò orin yẹ kó ṣẹlẹ̀. When it's your turn for great things to happen, that mark, gbogbo àmì tí ní olóore sá, gbogbo àmì ogun, gbogbo àmì ogun, gbogbo àmì ogun, ó yá, ẹ po orúkọ Jésù. Olúwa parẹ́, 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 Olúwa parẹ́. Somebody pray that prayer. That Lord God of heaven begin to remove that mark from you. That mark of disappointment. Gbogbo àmì ìtìjú, gbogbo àmì gbèsè, ní orúkọ Jésù, ní ìrìn àjò ayé mi lónìí, ó yẹ gbàládùá. Gbogbo àmì agbé ayé ẹni ṣálẹ̀, ní orúkọ Jésù. Somebody pray that Lord God of heaven begin to remove that mark in my life. Gbogbo àmì ètò pàlẹ́lẹ́ ayé ẹni, ní orúkọ Jésù. Rasiuta kayaba. Let that mark begin to disappear. Somebody pray. Olúwa pa àmì rẹ́ nínú ayé mi o. Ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo àmì tí mú ìtìjú wá, gbogbo àmì tí mú gbèsè wá, ní orúkọ Jésù tó jẹ́ kí ayé ẹni ní ọ̀nà àbáyọ. Ẹ sọ́dàdúà. Olúwa pa àmì ogun rẹ́ nínú ayé mi. Ọlọ́run ló gbàdúrà. Olúwa pa àmì ogun rẹ́ nínú ayé àwọn ọmọ mi. Olúwa pa àmì ogun rẹ́ nínú ayé mi lónìí. Níbo lẹ wà? Ask the Lord to remove those marks. Olúwa parẹ́ ìwọ ẹ̀jẹ̀ ìdágùntàn ìtàtàrí sílẹ̀ fún mi lórí àgbélébùú fún ìwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Begin to remove that mark in my life. In Jesus' name we pray. Say, Lord, over this request, lórí ẹ̀bẹ̀ mi, Olúwa dáhùn. Ẹ kó orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Ẹ kó orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Let God answer your prayers. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Ẹ kó orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray that Lord God of heaven to answer your prayers. Ẹ kó orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Màmá ń bolẹ̀ wá sẹ́. Ẹ kó orúkọ Jésù. Ó yá. Ọlọ́run Ísírẹ́lì. Ó yá gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray that prayer. Pé kí Jésù kó gbóhùn ẹ̀bẹ̀ rẹ̀. Pé Olódùmarè kó gbọ́. Ẹ pé Jésù dáadáa. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray. Ask the Lord, that Jehovah God, to hear the voice of your cry. Somebody lift a voice to God. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray that prayer. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody lift a voice and pray that prayer. Orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Orúkọ Jésù dá. Ọlọ́run Ísírẹ́lì. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Lift your voice to him. Ask the Lord Jehovah God to hear the voice of your cry in the name of Jesus. Lift your voice to him. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Cry before the Lord Jehovah God to hear the voice of your cry in the name of Jesus. Ask the Lord. Olúwa gbóhùn ẹ̀bẹ̀. Orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run Ísírẹ́lì kó gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ ni. Ohùn ẹ̀bẹ̀ rẹ lórí ọmọ. Ohùn ẹ̀bẹ̀ rẹ lórí iṣẹ́ yẹn. Ohùn ẹ̀bẹ̀ rẹ ní ìrìn àjò yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray that prayer. Sọ fún Jésù yẹn. Pé kí Jésù kó gbóhùn ẹ̀bẹ̀ rẹ. Olúwa Ọlọ́run alààyè. Gbọ́ lónìí. Somebody pray. Tell the Lord to hear the voice of your cry in the name of Jesus. Over that your request. Fún gbogbo tẹ́ ẹ béèrè fún. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. For everything that you are trusting God, that you are believing God in this season, ask the Lord, my Father, Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Somebody pray that prayer. Let God hear the voice of your cry. Let God hear the voice of your cry. Somebody pray. Ask the Lord, my Father and my God, hear the voice of my cry in the name of Jesus. Jehovah God, hear the voice of my cry. Somebody lift a voice to him, the Lord God of heaven, to hear the voice of your cry. Open your heart to God in the name of Jesus. Lift a voice to him. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. In Jesus' name, we pray. Orúkọ Jésù. Gbogbo owó ayọnilẹ́nu lórí ẹ̀bẹ̀ yìí. Gbogbo owó ayọ̀ ó fẹ́ bímọ ayọ̀pọ̀tì o. Owó ayọ̀ ayé ẹni lẹ́nu.
that hand that trouble me over this request. Gbogbo ọwọ́ tí ń yọ mí lórí tí gbogbo agbára àti ọwọ́ tí ń yọ mí lẹ́nu lórí ẹ̀bẹ̀ yìí, Olúwa mú ọwọ́ náà kúrò. Ọwọ́ èèyàn lè máa yọ ayé ẹni lẹ́nu, ọwọ́ ọ̀tá lè máa yọ ayé ẹni lẹ́nu. Oní Ọlọ́run sọ pé ká gbogbo àmàrà tó ń wọ̀ kárí dúdú kàkọ́ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Ọwọ́ ayọ̀ ẹni lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi yìí over this request. Ìtorí pé àṣeyọrí yẹn kó jìnnà o. Ìtorí pé ọ̀nà àbáyọ yẹn pé kò sọ́nà àbáyọ yẹn. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu, that hand that trouble. Ọwọ́ ayọ̀ ẹṣẹ́ ẹni lẹ́nu. Ẹ pòórá pátápátá. Ẹ pòórá pátápátá. Ẹ porúkọ Jésù. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu. Ọwọ́ ayọ̀ iṣẹ́ ẹni lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi yìí over this request. Ọwọ́ ayọ̀ ìpín ẹni lẹ́nu. Ọwọ́ ayọ̀ ògo ayé ẹni lẹ́nu. Ọwọ́ tí ń yọ ayé ẹni lẹ́nu yìí, èyí tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ yẹn that don't want that thing to come to pass in your life. Gbogbo ọwọ́ ayọ̀ ẹni lẹ́nu tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ yẹn that request to come to pass. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu tí ò fẹ́ fi àyè gba àṣeyọrí yẹn o. Ètò ló ti àṣeyọrí yẹn kó jìnnà. Ètò ní pé ọ̀nà ayọ̀ kó jìnnà. Pé ọ̀nà ìṣeré yẹn kó jìnnà. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù, ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi yìí, ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi yìí, lift your voice and talk to him. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu, ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi, that hand that trouble my life over this request. Ẹ porúkọ Jésù, ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu lórí ẹ̀bẹ̀ mi, ọwọ́ ayọ̀ iṣẹ́ nu. Somebody pray. Ẹgbàlagbà, ọwọ́ ayọ̀ ayé mi lẹ́nu, ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tá a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé mi, let that power begin to fail. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Gbogbo agbára èyí tí a bẹ̀ lọ́wẹ̀ lórí ẹ̀bẹ̀ mi, gbogbo agbára tá a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé ọmọ mi, agbára náà kò bẹ̀ ṣe ìgbé. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé mi, gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé ọmọ mi, gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ nínú iṣẹ́ mi, gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ nínú àmì, ẹ porúkọ Jésù. Ipá náà kò ṣègbé, ipá náà kò wọlẹ̀. Ẹ sọ fún Jésù sẹ́, gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé mi, gbogbo ipá tí a bẹ̀ lọ́wẹ̀ lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ tá a fi ṣe ayé mìíràn lórí ẹ̀bẹ̀ yìí, those that say no, not in this life, that your request will come to pass. Gbogbo ẹ̀ tó ń fọhùn nínú òkùnkùn ní kàpàtẹ́lì màsídìbà, ẹnikẹ́ni ní kàtóyà àdàgàbà sáǹdìdìbò ṣàìdá, orúkọ Jésù tàbí takàpáwò tàtàtàtà ètí ń bá ẹ̀bẹ̀ yìí jà ìnànànà má sòtò lè mọ̀ lè kèrèndò ṣáìlè ohun agbára náà kò tẹríba. Ẹ pé orúkọ Jésù láti tẹ̀lé àbá màtókùrapàtẹ. Somebody pray. He said, when the Lord returned the captivity of Zion, he said, we are like them that dream. It's time for progress in my life. It's time for fulfillment in my life. In the name of Jesus, it's time for beauty over my life. It's time excellent in the name of Jesus. Gbogbo agbára tí ń bá mi dùn, gbogbo agbára tó ń bá mi dùn ní orúkọ Jésù. Somebody pray against such power, against such spirit in the name of Jesus. To begin to bow, wọ́n bẹ̀rẹ̀ sí tẹríba níwájú Olúwa kan tẹríba, níwájú Jésù kan tẹríba. Ìwọ agbára olùdènà, ìwọ agbára ìfàsẹ́yìn, ìwọ májẹ̀mú ìkàtàrímà ṣáìdá, èyí ń bá mi dùn yìí, ìwọ májẹ̀mú àṣetì, ìwọ májẹ̀mú àmúbọ̀, èyí ń bá mi dùn àṣeyọrí yìí. ọ̀rọ̀ Olúwa, in the name of Jesus, in the life of this one, oh God, Matoko Tebon, Matoko Sakaba, Matoko Blendekabon, Matekilon. Let those power begin to bow at the feet of the Lord. Agbára kò bẹ̀rẹ̀ tẹríba níwájú Olúwa, kò tẹríba. In Jesus' name, we pray. Say, I receive it in Jesus' name. This request, I receive it. Ẹ̀bẹ̀ mi mo gbà lórúkọ Jésù. Mo gbà ní orúkọ ẹ̀bẹ̀ mi mo gbà lórúkọ Jésù.
ẹ̀bẹ̀ mi lórí ọmọ mi mo gbà ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù that I receive it in Jesus name. Mo gbà á ní orúkọ Jésù. I receive it in Jesus name. Ọlọ́run pé orúkọ Jésù that you receive it in the name of Jesus. Mo gba ẹ̀bẹ̀ yìí o lórúkọ Jésù, ó ṣeé ṣe fún mi nínú ọdún. I receive it in Jesus. It come to Idaka and this shall surely come to pass. This shall surely come to pass. Imburabata. This shall surely come to pass. Somebody pray. Is that the Lord God of heaven will perfect this that concerning you. Ó dá kí Ọlọ́run kó ṣe àṣepé yìí. Ẹ̀bẹ̀ mi yìí. Ó dá kí Olúwa kó ṣe àṣepé. Over that request. Ikapatolimasa. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí Olúwa kó ṣe àṣepé. In the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run ṣe àṣepé lórí ẹ̀bẹ̀ yìí. Àṣeparí ni kò ṣe tán o. Àṣeyọrí ni kò ṣe tán o. Ìkàtàlì máa ṣe tèlè o. Mẹ̀tẹ́lì máa gàdá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ kí ojú mi rí ìyanu tí ayé mi ń dúró dè. Kójú rẹ rí nìkan. Olúwa jẹ́ kí ọwọ́ mi bàjẹ́ ń gbádùn ẹ̀. Lord, let me see that the miracle that I'm expecting, not only to see it, jẹ́ kí ayé mi gbádùn ẹ̀. Ọlọ́run Sarah lóbi lọ́jọ́ pọ̀, and after 125 years, Sarah at least bímọ nílẹ̀ maybe 30 years later, àwọn àti Isaac ṣẹlẹ̀ gbé kó tó lọ. Hallelujah. Bẹ́ẹ̀ ni ẹ bá kórúkọ Jésù. Olúwa jẹ́ kí ojú mi rí ìyanu tí ayé mi gbòde. Let me see it. Jẹ́ kí ayé mi gbádùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí o wọ́n máa ẹni ẹ̀dẹ̀ struggle títí kò rí lé yẹn kọ́, kò rí lé yẹn gbé, kò ráyà ẹ fẹ́, kò rọ́mọ yẹn bí tí o gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. That shall not be your portion. Kò rí wo ìgbé mi gbà, kò rí kíní yẹn gbà tó fi lọ, kò rí mú wọ́n ti kúrò bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ òun kú fún kẹ́yìn. That shall not be your portion. As you desire great things, that great things will begin to happen. Olúwa jẹ́ kí ojú mi rí, jẹ́ kí ẹsẹ̀ mi tẹ̀, jẹ́ kí ọwọ́ mi bà á. Above all, mú mi gbádùn ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi gbádùn ẹ̀. Olúwa mú mi gbádùn ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi gbádùn ẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run alààyè kó mú ọ gbádùn ẹ̀. Olúwa mú mi gbádùn ẹ̀. Ìyanu tí ayé mi retí. Somebody pray that prayer. Olúwa mú jẹ́ kí ojú mi rí. Jẹ́ kí ẹsẹ̀ mi tẹ̀. Jẹ́ kí ọwọ́ mi bà á. Wá mú mi gbádùn ẹ̀ o. Ẹ jẹ́ kí n rí kó ṣẹlẹ̀ lórí ẹ̀bẹ̀ yìí. Ẹ jẹ́ kí n rí kó ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Báwọn ọmọ mi ṣe rere. Ẹ jẹ́ kó ṣẹ. Begin to decree. Let it happen. That I receive that papers that I've been trusting you. Ìwé ìgbèrú tí mo ti bèrè yẹn ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Epa tó tẹ̀lé máa sápọ̀. Máa tó kó raba tẹ́lẹ̀ bọ̀. Ẹ gbàládùá. Eka tó lè máa só tó lè máa kábà. Máa só tó lè jẹ́ kí n rí kó ṣẹlẹ̀. Let it happen. Let it happen. Father, bring it to pass. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ló wà yọ. Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Óyá ló wà yọ. Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá gbàgbá ló wà yọ. Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá ló wà yọ nínú ọdún yìí. Lórúkọ Jésù. Gbogbo ayé ló gbọ́ lórí
lórúkọ Jésù. That your miracle shall manifest to you. Ìyanu yín lórúkọ Jésù kó ṣẹlẹ̀. Gbogbo ayé kó gbọ́. Àṣeyọrí tẹ́ ti ń dóde gbogbo ayé kó rí. Kán bá yín gbọ́. Ìyanu ò tẹ́ ìyanu nípa má jẹ̀ gbọ́. Hallelujah. Mo ní ìyanu kò tó ìyanu. Èèyàn kan sọ pé ẹ má jẹ̀ gbọ́. Ìyanu kan tí ò ṣe dọwọ́ bò. Olúwa ṣe fún mi. Things that the miracle that I cannot hide. Ṣé ń tọ́mọ ẹ jẹ́ president níbo president ìfẹ́ sápamọ́ sí? Ẹ ń tọ́mọ ẹ jẹ́ president. Níbo ni president sápamọ́ sí? Kò sí tí president ìfẹ́ sápamọ́ sí o. Hallelujah. Kò sí tó lè sápamọ́ sí. Ẹ ń tó jẹ́ president. Or ẹ ń tó jẹ́. You can't hide. If you're the president of a nation, you can't hide yourself. Kò ṣe oríire tí ò ṣe gbé pamọ́. Oríire tí ò ṣe gbé. Báyọ̀ sọ pé gbogbo èèyàn tó bá gbọ́ àwọn tó bá gbọ́ they will rejoice with Olúwa ìyanu tí ò ṣe gbé pamọ́. Ìyanu tí ò ṣe dọwọ́ bò. Mo ní kòkò ní tíṣù yẹn bá ta. Èèyàn máa ń dọwọ́ bò jẹ ni. Tíṣù yẹn tó bá ta jù ọwọ́ gan ò lè ká. Èèyàn ara máa ra ṣe ni. Èèyàn máa ń dọwọ́ bò jẹ. Èèyàn ara máa ṣe ni tó bá ta gangan ayé gánà pé iṣu bọ̀ kwari. Hallelujah. Ìyanu tí ò ṣe dọwọ́ bò. Ògo tí ò ṣe gbé pamọ́. Ẹni tó lóyún tó bá sá títí ayé gánà pé nǹkan kó bá ti yọ ọlọ́ọ̀kan pé ó kárí. Ẹ pọ orúkọ Jésù. Ìyanu tí ò ṣe dọwọ́ bò. Ìyanu tí ò ṣe gbé pamọ́. The miracle that I cannot hide. Somebody pray that prayer. Ìyanu tí ò ṣe dọwọ́ bò. That people told him the miracle, the testimony that I cannot hide. Ògo tí mi lè gbé pamọ́. Mo ṣẹlẹ̀ ní ọdún ìsinmi. Ó yá nànà makapata. Àṣeyọrí tí ò ṣe dọwọ́ bò. Àṣeyọrí tí ò ṣe gbé pamọ́. Ní orúkọ Jésù. Ìyanu ńlá. Ipò talabakaba. Tí gbogbo èèyàn ó bá mi yàn ọ́. Ní orúkọ Jésù. Let it begin your life. Let it begin your own. Thank you, good God. In Jesus' name we pray. The Bible told us the Lord will perfect things that concerns you. Olúwa ṣàṣepé eléyìí fún mi. Psalm 138, verse 18. It says, the Lord will perfect that which concern me. The mercy, O Lord, endure forever. Forsake not the works of their own hands. Psalm 137, verse 1 says, by the river of Babylon, where you are singing, ibi tí ipò tẹ́ wà yẹn, ibẹ̀ làwọn jókòó sí, onígbà táwọn rántí, ipò táwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò tó wà lónìí tí òmùnú rẹ̀ dùn, let God bring you out. Onígbà the river, ibẹ̀ làwọn jókòó sí, because wọ́n ti gbé wọn lọ́bẹ̀, wọ́n gbé wọn lọ sí Bábílónì. Wọ́n gbà that river, àwọn á ń jókòó, àwọn á ń sunkún. Pé àwọn rántí àtàwọn rántí oúnjẹ táwọn ń jẹ tẹ́lẹ̀, iṣẹ́ táwọn ń ṣe tẹ́lẹ̀, ipò táwọn wà. That shall not be your portion in Jesus' name. That shall not be. The Lord will bring you out. He said, they that sow in tears shall reap in joy. Mẹ́tòlí máa kó brada ẹ̀ pọ̀ orúkọ Jésù. Mo kú òun ipò yìí. Ìyanu ńlá ṣàṣepé iṣẹ́ ìṣàṣepé àṣeyọrí bẹ́ẹ̀ láṣìírí. In Jesus' name we pray. Olúwa kó gbé ẹ̀bẹ̀ yẹn. Ọ̀run kó ka lẹ́tà yẹn o. Nítorí Olúwa kó gbọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó mú léyìn lọ. Kójú má ṣe tì í. Mo ní kí Ọlọ́run kó gbọ́ lórí ẹ̀. Mo ní kí Ọlọ́run kó dáhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Olúwa ṣe mí lóore o. Mo yọ̀. Olúwa yóò ṣe mí lóore o. Ilé bá mara fẹ́ kó kọrin yẹn. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, ilé bá mara. Olúwa ṣe mí lóore o, máa yọ̀. Bàbá, Olúwa yóò ṣe ọ́ lóore o, tí o lè pa mara. God will do something like that you cannot hide it. Olúwa yóò ṣe ọ́ lóore ńlá tí o ṣe pa mara. Oore ọ̀fẹ́ yẹn kó tọ̀ wá. Let that grace locate you. Let that grace find you.
Olúwa kó ṣe ọ́ ní orí tí ò ṣe é gbogbo yẹn bá mi eléyìí ò ṣe gbé pamọ́ eléyìí ò ṣe dọwọ́ bò orí tí ò ṣe gbé pamọ́ ìyanu tí ò ṣe dọwọ́ bò. Let it begin your life. Receive it now. Receive it over your children. Receive it over your family. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká mú òru yẹn. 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 Olúwa òru èrè. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ẹ̀ lọ. Agbára Ọlọ́run kó balẹ̀. Ọlọ́run mo ṣe gbé òru yẹn sókè. As I apply it to myself. Jẹ́ kí gbogbo àmì àìsàn, gbogbo àmì ikú kó kúrò ní ayé mi. As I apply this oil to myself, mo ṣe lòróró yìí pẹ̀lú ìgbàgbọ́. Jẹ́ kí ohun àmì ọ̀rọ̀ kó bàdé ayé mi. Ẹ pe orúkọ Jésù. As I apply this oil, mo ṣe fi ọ́ yìí pẹ̀lú ìgbàgbọ́. Indayaba tó kù mlandosa plende kelebada. Shadeli me usha kumbrade evla usa blandea. Bedo imbranda kundele esta kata imba usha delebeka bindaya. Bedo bendo ribe shintu branda elebe isha telebeka be. Into the anari isukuni the andri astataya. Yanukobe my Yahweh. As I anoint myself with this oil, every yoke of enemy gbogbo walls talara me. Ó parẹ́ gbogbo ọwọ́ àìsàn, gbogbo ọwọ́ àìrọ́mọbí, àìrọ́pò every burden, gbogbo ọwọ́ struggle in the name of Jesus, gbogbo ọwọ́ àṣetì lórí iṣẹ́ mi, gbogbo ọwọ́ ẹkún kàtáyẹ, gbogbo ọwọ́ òṣè, every negative hand in your life, let it begin to disappear. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ tí ń bẹ náà yé mi ẹ pé orúkọ Jésù kó parẹ́. As I anoint myself with this oil, in Catholic I receive favor, I receive the blessing, àánú kó bá ayé mi pàdé. Àánú kó bọ́ ọ̀nà mi pàdé. As I anoint myself with this oil, ní orúkọ Jésù, mo gba àmì ọ̀tun, mo gba àmì ọ̀tun. As I anoint myself with this oil, gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. The works of darkness disappear. As I anoint myself with this oil, in the name of Jesus, all eyes that see me shall favor me. Gbogbo ojú tó bá ti rí mi, kó ṣàánú fún mi. Gbogbo ojú tó bá ti rí ayé mi, gbogbo ojú tó bá ti rí ayé àwọn ọmọ mi, kó ṣàánú fún wa. In the name of Jesus, as I anoint myself with this oil, I bear the mark of Jehovah God. In Jesus' name, we pray. I want you to know that ohun tí Ọlọ́run bá sọ pé yes sí, náà ni yes. No matter how sometimes the devil wants us to see that it's only the physical thing that can help you in life. No issue. Ó fẹ́ ká ní òye pé ohun tí ara nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. Ìgbàgbé ẹ̀. Even the people of the world want us to believe that like pé ohun tí Ọlọ́run bá determine ni. Ohun tí Ọlọ́run bá decide ní ọkàn ni. No matter what. The counsel of the Lord will stand. Ìpinnu Ọlọ́run yóò ṣẹ. So it's what God decide in your life. Ohun tí Ọlọ́run pinnu ẹ̀ ní, no one can hold it. Ó ní ẹni tí Ọlọ́run bá pamọ́ ló yọ nínú kò sí ní. Bẹ́ẹ̀ ni, òun ló yọ nínú ewu. Ẹni tí Ọlọ́run bá pamọ́, èèyàn bá kó security. Àìmọye ẹni tó jẹ́ president, tó jẹ́ ọ̀gá, tó jẹ́ kíní, tó ní gbogbo ẹ̀, tó ní àwọn èèyàn tó ń ṣọ́, tí Ọlọ́run mọ̀ tọ́ta mọ́ lọ. Ẹni tí Ọlọ́run bá kó yọ nínú ewu ló yọ. So what you are doing is working for you. Torí pé òun bá Ọlọ́run sọ̀rọ̀ ayé rẹ̀, and that's where everything lies. Orí table Ọlọ́run gbogbo ẹ̀ ti dúró. On that table of the Lord that everything stands. Lórí table Ọlọ́run gbogbo ẹ̀ dúró sí o. Not your own table. Not the man's table. Téèyàn pinnu kó wọ́n ràn ọ́ lọ́wọ́, kí ibi géètì kó wọ́n ràn ọ́ lọ́wọ́ gba ọmọ mi fọkànbalẹ̀ tó ló bá sọ pé ó ti kò sí nǹkan kan ṣówó ni kò lè ṣe fún wọn. Ẹni tí Ọlọ́run bá pamọ́ ló yọ ní ewu. Gbogbo ènìyàn yìí torí pé ẹ wo Ọlọ́run fún àánú because you look unto God. Torí pé kí Ọlọ́run tó lè ṣe gba Ọlọ́run gbọ́ fún ìyanu yẹn, ó yá Ọlọ́run wá jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa jẹ́wọ́ agbára. Àwọn èèyàn yìí wò ó. They look unto you fún àṣepé. Àwọn èèyàn yìí wò ó fún ìtúsílẹ̀. Wọ́n wò ó fún ìyanu. Ó yá jẹ́wọ́ bó ṣe tó. Olúwa jẹ́wọ́ bó ṣe tó. Bó ṣe tó ni kò fi hàn. Bó ṣe tó lórí iṣẹ́ yẹn ni kò fi hàn. Bó ṣe tó
lórí ọmọ ẹni kò fi hàn, bó ṣe tó lórí aya ẹni kò fi hàn, ní orúkọ Jésù bó ṣe tó ní kò fi hàn, ní orúkọ Jésù bó ṣe tó ní kò fi hàn, Olúwa bó ṣe tó ní kò fi hàn, bó ṣe tó ní kò fi hàn. Daddy, manifest your greatness, Father, manifest your greatness, bó ṣe tó ní, bó ṣe tó gangan, Olúwa fi hàn, bó ṣe tó gangan, Olúwa fi hàn, bó ṣe tó fún àwọn èèyàn yìí tá ń gbà ọ́ gbọ́ ní àkókò yìí, fún àwọn èèyàn yìí tá ń gba ọ̀rọ̀ rẹ gbọ́, fún àwọn èèyàn yìí tá ń képe ọ́ nínú ìgbàgbọ́ ní orúkọ Jésù. Bó wá ṣe tó, ó yá fi hàn, bó ṣe lágbára fi hàn, bó ṣe ju gbogbo lọ fi hàn fún ọ yìí. Kárí ìwọ Ọlọ́run, kárí agbára rẹ, kárí agbára rẹ, kárí agbára rẹ, kárí agbára rẹ, kárí ìṣẹ́gun rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Anoint yourself with that oil. Gbé mo gbà mí ọ̀tún, mo gbà mí ìpín mi sáwọn àìsàn rí mi bẹ́rù bẹ́rù. I bear the mark of the Lord. Mo gbà mí ọ̀tún, mo gbà mí àṣeyọrí, mo gbà mí ògo. Blessing begin to magnet to me. Ìbùkún yóò máa wá sọ́dọ̀ mi ní. Mo gbà mí àṣeyọrí ní orúkọ Jésù. Mo gbà mí ìwòsàn. Wo àìsàn náà àgọ́ ara mi jáde ní orúkọ Jésù. Ayé mi gba àtúnṣe yìí. Mo ní àṣeyọrí yìí. Ìran mi wá sí ìmúṣẹ. My dream comes to pass. Àlá mi fún oore wá sí ìmúṣẹ. Ògo mi tàn. Ẹwà Ọlọ́run bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Get the picture of your children. Picture ọmọ rẹ. Get the picture of your children. Wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún àwọn ọmọ yẹn. Begin to speak blessing over your children. Bẹ̀rẹ̀ sí súre fún àwọn ọmọ yẹn o. Bẹ̀rẹ̀ sí súre Ọlọ́run fún àwọn ọmọ rẹ. Ọlọ́run àwọn ọmọ tó fún mi rèé. Ìwọ tó dẹ̀ lọ́mọ tó ń gbàdúrà fún ọmọ. They are still believing God for the fruit of womb. Say, Lord, remember me. Olúwa rántí èmi ní ìgbúdọ̀ wà lásán. Ní ìgbúdọ̀ gbá nìkan. Ẹ ti bímọ tẹ́ ẹ̀ ń bá Ọlọ́run gbọ́. Ní ìgbúdọ̀ gbá nìkan bí ayé Olódùmarè. Olúwa yan tèmi fún mi. Mú tèmi náà jáde. Ọkọ ni o. Ọkọ. Ọmọ ò lè fò mọ́yàn. There's no way. Nǹkan kan láti gbéṣẹ̀ ni. Kò sí májíìkì náà ọmọ pé ẹni àmọ́ ẹ̀yà ó mọ̀ ní bímọ. Báwo ló ṣe jẹ́? Mama, we don't know. There's a process for you to have a child. Ìyá akọ lọ́kọ, ìyá níyàwó. Ìyá ṣe nǹkan kan láti jáde lára ọkùnrin. Láti lára obìnrin. Kí èèyàn tó ní ìyàwó ọmọ. That's the process of it. Kò sí magic kan bí kankan. So gbogbo kan, if you are lacking all that, tell God of heaven to bring those things to you. Ọkọ ni. And tell you, I have all that. Mo ti ní gbogbo yẹn. Ṣùgbọ́n pé ó yá Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ẹ̀yin tẹ́ ti bímọ yẹn, ẹ wá porúkọ Jésù. Ọlọ́ àwọn tó fún mi yìí ní ìgbọ́dọ̀ sunkún ní orí wọn. Olúwa sọ di èèwọ̀ fún mi. Make it in the name of Jesus. Olúwa sọ di èèwọ̀. Make it that taboo. Make it impossible. Make it impossible for me to cry over them. Olúwa sọ, make it impossible. I will not cry over this one. Mi ìgbọ́dọ̀ sunkún lórí àwọn èèyàn yìí. Mi ìgbọ́dọ̀ bánújẹ́. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ìbànújẹ́ nínú ayé mi. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ìbànújẹ́ nínú ìrìn àjò mi. Àwọn tó fún mi yìí mi gbọ́dọ̀ sunkún lórí wọn. Ó yá mo lẹ́wà sẹ́. Ìkàpá tó ṣe kéré wọ̀. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ó gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ yẹn. Ní orúkọ Jésù mi gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ yẹn. Somebody pray that prayer. Ọlọ́run mi gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ mi. Somebody pray that prayer. Olúwa Ọlọ́run alààyè mi gbọ́dọ̀ sunkún lórí wọn. Ọlọ́run pé Jésù mi gbọ́dọ̀ sunkún lórí wa. No more cry. Ẹ sọ fún Ọlọ́run. Mi gbọ́dọ̀ sunkún lórí wa. Mi gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ yìí. Somebody pray to God. Ó ní ọmọ ní èyí Olúwa. Bí ọfà sí lọ́wọ́ lágbára. Ràn bíbélì. Ẹ pe orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ mi. Somebody pray that prayer in the name of Jesus. Mi gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ yìí. Ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ bànújẹ́. In Jesus' name. Pray ẹ pe orúkọ Jésù. Ìkankan náà àwọn ọmọ yìí kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù nínú ẹbí yìí. Ìkankan náà àwọn ọmọ yìí, all this one they will not lose their position. Ìkankan kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Ní orúkọ Jésù ẹ gbà ládùúgbà. Ìkankan náà àwọn ọmọ yìí kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Ní orúkọ Jésù ìkankan náà àwọn ọmọ yìí kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Ó yá mo lẹ́wà. Orúkọ Jésù.
orúkọ ńlá Jésù. Àwọn ọmọ ìkẹta ò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Nínú ẹbí wọn gbọdọ̀ sọnù. Ní orúkọ Jésù wọn gbọdọ̀ sọnù. Láàárín ọ̀rẹ́ wọn gbọdọ̀ sọ ipò wọn nù. Ní orílẹ̀-èdè wọn gbọdọ̀ sọ ipò wọn nù. They will not lose their position in the name of Jesus. Ọmọ mi ìkẹta ò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Lórílẹ̀-èdè kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Láàárín àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Ní orúkọ Jésù. Somebody pray over your children that no one of your children shall lose their position. Ní orúkọ Jésù. Ó yá lẹ́nu ẹ̀kọ́ kò gbọdọ̀ sọ ipò rẹ̀ nù. Ó yá ayé kò jípo rẹ̀ gbé. Ó yá ọmọ náà lánàá ó gbàdúrà. Ó bá fọ̀rọ̀ ọmọ ẹ lọ lọ́rùn. Ó bá fi ọ̀rọ̀ ọmọ rẹ lọ lọ́rùn. Ipatoli masandi yaba. Mikotoli makatayaba. Le prende kelea. None of my children. What to Tito, and you have viewed that you are believing God, that God should remember you. Me good of I want to have my own child. Lord, I want to have my own child. In the name of Jesus. Lórúkọ Jésù Kristi ó dán kó orí ọmọ pè ránṣẹ́ tí Ọlọ́run bá nu mi jẹ́ ànànà gbogbo ẹ tó wọ́ ọmọ ní that is believing God for the fruit of the womb. If God of heaven wipe away Anna's tears, the Lord Jehovah God will wipe away your tears. Tí Ọlọ́run Ísírẹ́lì tó dòrùn ayé, Ọlọ́run gbogbo àgbáyé, Olódùmarè tó ní agbára lórí gbogbo tó bá wẹ ẹkún Hánà tó sì nu omijé rẹ̀ nù. Ẹkún rẹ lónìí kò nù. Ẹkún rẹ lónìí wipe away your tears. O gbọ́dọ̀ sunkún lórí wọn, o gbọ́dọ̀ bànújẹ́. Gbogbo agbára tí ń pè fún ẹkún, gbogbo agbára tí ń pè fún ìbànújẹ́, gbogbo agbára èyí tí ń pè fún ẹkún lórí ọmọ, gbogbo agbára èyí tí ń pè fún ìbànújẹ́ lórí ayé àwọn ọmọ wa, lórúkọ Jésù kò di asán. Ìkẹ́kọ̀ọ́ kò sọnù, ìkẹ́kọ̀ọ́ ò ní rẹ̀ dànù. Ní orúkọ Jésù ò ní má bójú ọmọ. You will not bury any of your children. Ní má ibójú ọmọ, ní sunkún, ní gbọ́dọ̀ ìbànújẹ́. Lókèrè ni àfá nìyẹn lórí ọmọ àti lórí ara rẹ̀. Ayé kàtólì àkọlàdà sùblẹ̀mẹ́rù bàtà lóṣòndólémẹ́kẹ́tẹ̀wò mẹ́tòkèdè mọ̀kórì mẹ́kàtà. Gbogbo ẹni tó bá lépa ọmọ rẹ̀ kólúwa kó lépa wọn lónìí. Anyone that trouble your children, let God trouble them. Gbogbo ẹni tó bá lépa ọmọ rẹ̀ mo ní kí Olúwa kó lépa lónìí. Gbogbo ẹni tó bá lépa ayé tiẹ̀ náà kí Olúwa kó lépa wọn lónìí. Kó ṣubú níwájú Olúwa. Ní orúkọ Jésù, let them fall before the Lord and let your life rise in the name of Jesus. Let God of heaven position you. All what you pray for them, gbogbo tó gbàládùá fún wọn ní orúkọ wá sí ìmúṣẹ. Say that amen. Gbogbo tó ká gbàládùá fún àwọn ọmọ ẹ ṣe rere o. Olórúkọ èèyàn ló kò fẹ́ kí ọmọ rẹ̀ ṣe rere. Ẹlẹ́mìíkẹ́mìí yóò fẹ́ kí ọmọ rẹ̀ kó dàgbà láyé. Ẹni tó lẹ́nu Ọlọ́run ni o. Ẹni tó bá lẹ́nu Ọlọ́run, you always think great for your children. Inú ilé tó tẹ̀lé yẹn náà, ìrìnsà ọmọ mi ṣẹ̀ mí ni pastor. I'm talking to somebody now. Mo ń bọ̀ sọ̀rọ̀. Ọmọ yẹn ṣe ọ ni. Ìdáríjì kò ṣẹlẹ̀. Ẹ forí ọ̀fẹ́ gbà padà. Ibùdó kò ṣe ọ. Ẹ forí ọ̀fẹ́ gbà. Ọmọ yẹn ṣẹ̀ mí pastor. Ọmọ yẹn ṣẹ̀ mí wọ́ọ̀tì náà. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ mi náà. Bí ọmọ yẹn ti ẹ̀ ṣe ọ, ẹ forí ọ̀fẹ́ gbà padà. Ẹ yọ́nú sí ọmọ yẹn kí ìṣe rẹ̀ lè dé kíákíá. Màmá, ẹ yọ́nú sí ọmọ yẹn kí ìṣe rẹ̀ lè dé kíákíá. Gbogbo ẹ̀mí tí gbogbo afẹ́fẹ́ tí ń gbogbo èjì tí ń gbé, ìjì náà kò dákẹ́. Ìjì náà kò dákẹ́. Gbogbo èjì tí ń ti ọmọ tí ń ti sọ́tún tó sósì, ìjì náà kò dákẹ́. Àṣeyọrí kò dé kankan. Àwọn ọmọ yìí tó ló wá ti fún wa. All these children that God has given to us. Gbogbo ọmọ tó tẹ ara rẹ̀ jáde. Àti ilé tó ṣì bí lórúkọ Jésù kan ṣì rí láyé. Gbogbo ọmọ tó tẹ ara rẹ̀ jáde. Àti ilé tí ó ṣì bí the one that you go to have. Lórúkọ Jésù kan ṣì rí láyé. Kankan lórúkọ Jésù kò ní rẹ̀ dànù. Ọwọ́ gbogbo wọn kó tókè. Wọ́n ní tọrọ jẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Lift your work of your hand and your project this year. Olúwa fún mi ní àṣẹ lẹ́nu ṣẹlẹ̀. Olúwa má jẹ́ jí lásán, má jẹ́ sùn lásán. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi láti lọ.
Somebody pray, begin to pray for the blessing of God over the work of your hand. Ẹ porúkọ Jésù kí ìbùkún kó bà lé iṣẹ́ rẹ. Ọlọ́run ló sọ náà rẹ̀ pé òun ó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run ló sọ náà rẹ̀ pé òun ó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó sọ náà rẹ̀ pé he will bless the work of your hand. Ẹ porúkọ Jésù. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi. Porúkọ Jésù dára. Let the work of your hand be blessed. Kí iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Gbogbo business tẹ́ ẹ ṣe kó ní ìbùkún. Ẹnu iṣẹ́ yẹn kó ní ìbùkún. Kẹ́ ẹ ní iṣẹ́. In the name of Jesus. Kẹ́ ẹ má ṣe ṣàṣàrà gbogbo ajínigbé. Gbogbo tẹ́ ẹ kọ́lọ́n kó bá gbogbo ajínigbé yẹn. Olúwa kó bá wí. Let God bless the work of your hand. Every affliction. Gbogbo ìdààmú lẹ́nu iṣẹ́ kó parẹ́. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe rí. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe ńlá. Begin to do great things. Ṣé rí nǹkan wà tó ń pè ní ohun ńlá. Pé mo rò ó kékeré kan èmi àtàwọn ọmọ mi ó kékeré ṣì nìyẹn. Kí wọn náà lè kọ́ kó lè ṣe kó ní company. Kí wọn náà kéèyàn náà gbà sẹ́nu iṣẹ́. Kéèyàn náà kọ́ ilé ńlá. Kéèyàn náà mọ́tò gidi náà dáa. Mọ́tò yàtọ̀ sí mọ́tò. Mọ́tò yàtọ̀ sí mọ́tò. Ká ó yàtọ̀ síra wọn náà. Àwọn kan kọ́ jalopy wà. Ayọ́kẹ́lẹ́ wà. Ọkọ̀ tó jọ lọ fún. Mọ́tò yàtọ̀ síra. Ilé yàtọ̀ sí ilé o. Ilé mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God for that ilé tó fi ọ́ sí. Agbé Jésù ga. Kí ẹ gbóhùn ńlá ṣe. Àmọ́ wọn náà ṣe to impact life. That's the main thing. Kò ṣe pé owó yẹn kò ṣe mọ́tò yẹn. Gbogbo yẹn. Ohun tó ṣe pé kí yẹn jẹ́ alábùkún fún. Pé kó owó fóònù. Kí yẹn máa sá. Hallelujah. Kí ẹ wà káàntì fún ká ẹlò bank manager ẹ má jẹ́ kó tì mú chẹ́ẹ̀kì yẹn lọ ìjọ tó bá ti lè ṣe kí rẹ́ẹ̀dì ní ó wọ̀ nǹkan ò tó nǹkan ni. Hallelujah. Nǹkan ò tó nǹkan ni. Ẹgbẹ́ ẹlòmíì ẹgbẹ́ olóńkà ẹran ọbẹ̀ yẹn méjìlá ni mo ti kà síbẹ̀ nǹkan ò tó nǹkan ni. Mo ti ka ẹran yẹn síbẹ̀ ẹ̀yin ọmọ yìí tẹ́ bá débẹ̀ nǹkan ò tó nǹkan ni. Hallelujah. Nǹkan ò tó nǹkan ni. Nǹkan ò tó nǹkan ni. Nǹkan ò tó nǹkan. Ẹ ti ń jẹun lórúkọ Jésù látò lọ ẹ bẹ̀rẹ̀ sí gbé ó láṣẹ. Nǹkan ló ní Amazon. Ìyẹn kó ló ní Twitter. Ìyẹn kó ló ní. There are many things that people are doing great things in life. That people are doing great things that impact life, impact the nation. Lórúkọ Jésù bí yẹn kan ní Dangote. Bí yẹn kan nìyẹn. Ní orúkọ Jésù láti lọ tọmọtọmọ ẹ bẹ̀ sí gbé ohun láṣẹ. Ohun tó wọn fẹ́ ká jẹ́ ní so you can be the light of the world. Ní orúkọ Jésù kẹ́ ẹ bẹ̀ sí gbé ohun láṣẹ. Láti lọ ká bẹ̀ sí gbé ohun àwọn ọmọ gbogbo ó bẹ̀ sí gbé ohun láṣẹ. Ní orúkọ Jésù májẹ̀mú ìyà parí lónìí. Májẹ̀mú ìyà ìkàpà every covenant of suffering. Májẹ̀mú ìyà ní orúkọ Jésù ó parí lónìí. Ẹ bẹ̀ sí gbé ohun láṣẹ. Begin to do great things. Begin to impact the nations. Begin to impact people around you. Begin to impact the cities. In the name of Jesus. So shall it be. Thank you, good God. In Jesus' name, our Lord we pray. Amen. Amen. Àbùkù dájú lórí rẹ̀. O ní sọnù. Gbogbo ọ̀tọ̀. Because you can hear me, you are alive. Ọdún yìí ò ní gbé ọ jẹ. Gbogbo ìpinnu ètò wà níwájú. Every plans of enemy ahead of us. Aṣọ kékeré ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ pátá. Àní sọnù sínú ọdún yìí. A ó jáde nínú ọdún yìí ó jẹ ọdún àṣeyọrí fún wa. This year shall be a year of success. This year you are covered by the blood of Jesus. So shall it be. I cover that water by the blood of Jesus. That water is covered. Let it bring healing. Let it bring deliverance. In that name of Jesus. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Just put in mind that the prayer continued by God's grace. We are just going 21. So we are on the 7th. So somebody was asking me, 21.
7 again. So, hallelujah. And I know the Lord will do great things in your life. And tomorrow, I told you the best way, I'll open the line. That means Zoom line tomorrow. I think it's more easy for me to do it when in the morning like that. Láàárọ̀. So, somebody sees Zoom here. If you come in, I'll be able to talk to you by then. Yeah, so, and the I don't want to stay too long. Just so it depends. So, I will do that tomorrow again. So I'm going to do that throughout this week. That I'll except maybe Saturday I will not be in the afternoon. So after the prayer in the morning, and I can do the Zoom. So I told you there is no we should not talk. Along the box, along the sea, I'm not here. That's what I pray for you. That God should speak to you. So anyone that have tried already, to come in, so sometimes I'll just say tomorrow morning I'll open the Zoom and I will talk. Yeah, no question. All of it just if I want to wọ́n tẹ̀bi lọ́wọ́ olúwa fún yín o ó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe béèrè let it be unto you according to your request and let the name of Jehovah God be glorified in Jesus' name our King we pray amen. God bless you. See you. God bless you. Bye.